Ìbàdàn ló fún mọ́lá mo wà lónìí ìyá ọmọ Adébóyè ilé. Ilé ọmọ wa àkọ́mọ́ Ladoja bẹ́ẹ̀ ni. Àkọ́mọ́ Olupo ààrẹ yóò sọ́yà lóòlù bínú. Àkọ́mọ́ Adewolu jọba sí ìlú Ìbàdàn. Kábíyèsí ẹ̀rọ̀jú ayédòde àbẹ́ẹ̀rí. Àníkà borí bá ọkùnrin. Ọmọ ọdún lárí ẹ̀kọ́ lé bọ́yá nípa obìnrin. Ẹni tó kọ́kọ́ kọrin nílé ayé. Ìgbà wọn àgbà bí wọ́n ti kọ́kọ́ kọrin nílòdì lójú àgbo. Ọmọ ọdún lárí ẹ̀kọ́ lé bọ́yá nípa àtàmà àbíbàmọ́ ẹ̀kọ́ tí wọ́n fẹ́fẹ́ ẹ̀ máa. Olupo náà aláhùn ọ̀sùn nílé kẹ́lẹ̀ tí ọlọ́run yóò kẹ́kùn. Wọ́n láwọn lẹ́yìn ní bọ́lá àríbà bàbá mi tó fi lọ́mọ. Adáṣẹ́ nígbà ọ̀hún mọ ìgbà gbọ́dọ̀ máa ń lò. Ọlọ́jọ́ ìníborí ìgbà kíbà mi kọ́ máa ṣe níborí bá èṣù tó máa ń bá aṣọ tó tọ́ ní sẹ́rẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ayẹ́rẹ́ ọmọ akẹ́rẹ́ lóòlù. Àníkẹ́ mo tún fi dé lẹ́yìn mú nílé àkànmú. Àkànmú Adéwolu Ladoja nípa kábíyèsí mo forí balẹ̀ lọ́dọ̀ ọba. Ọba tó gbóbi aró, ọba rẹ̀ rìn bí òtún. Àlọ́ba tó bá fa. Àníkẹ́ mo forí balẹ̀ lẹ́sẹ̀ ọba. Èmi ò ní rọ́bà fi ọgọ́mọ tàbí nígbà gbogbo ni. Ìbàdàn ló kún mọ́lá ni wọ́n olójoogo kẹrin lójú ọmọ. Àkànmú ọmọ tó sọ́sọ́ máa ta ọmọ bóyá ìyàwó yá. Àwọn lọ́wọ́ òkè ká òkè kan. Èyí tí ń tẹ́ ní pẹ̀kú gbogbo ọdún tí yóò bá tẹ̀sí ọ̀sọ̀tò èèyàn ni ó máa mọ̀ tí ẹ̀ gbà á. Èmi mọ yọ̀dọ̀ mẹ́sàn-án tí wọ́n mú ní gbọ́rọ̀ ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni ò bá wọn lé lólùkòdè kòdèkòdè lẹ́gbẹ̀ dára gòdè lólómi àpọ̀rọ̀rọ̀. Wọ́n lára pápá wọn ò lólódò kankan gẹ́gẹ́ lómi tí wọ́n mú. Ààrẹ Ìbàdàn lólódò agbádá kùnú lọ́dọ̀ wọn. Kábíyèsí ibẹ̀ bá ti àgbóhùn yẹn mọ̀ pé mi ní àdíjẹ́ ìlú àdúgbò kan tó gbé. Òrìṣà lọ́ba aláyé ẹ̀wà ní kọ́ba alábàbí ẹ̀ka kú òsì.